ekule bayi la nkara ile eko ona la nkewo ona mo ki gbogbo ju to wo mi ateti to ngbo mi pe aku dede asiko yi e tun ka bo sori eto yin eto akojopo kokoro info ti opin ose oluwa se ijolade loruko temi ikun jogede ikun redi iko mo po n to du ama pa ni oposo yo atejade ebere leyin wa agbere re kuro lori ewa ayelujara lai ti pe wakati 24 Sammie Okposo akorin emi ni ti yo iwe ebe yi ti o fi si ojo opo Instagram re leyin wa agbere to wu pelu obirin America kan ti a mo si African Doll Okposo toro aforiji lowo aya re Ozioma ebi ore ati awon olodufe re fun igbese ti o tona ti o gbe igbese yiyo iwe ebe na kuro lori Instagram waye leyin ti ile ijosin Dumanis International Gospel Center yogu kore ku lara awon olorin emi ti won ma korin ni bi asayan orin emi ti won ti fiwe pe si arabirin African Doll ti ni dandan ni ki ohun bi omo na nitori ohun lodi si oyun sise lori iku Hanifa Abdulmalik Tanko ati awon meji fi oju ba ile ejo fun esun ipaniyan ijoba ipinle Kano lojo aje gbe Abdulmalik Tanko to jewo pe ohun lohun pa omo ile eko re Hanifa Abubakar lo si ile ejo Abdulmalik Tanko Azim Isiaku ati Fatima ni won gbe lo si iwaju adajo Muhammad Tabir ti won si fi esun igbimopo daran ijinigbe ati ipaniyan kan won ta ba gbagbe Hanifa Abubakar ni oluko re jigbe ni ojo 4 osu keje lodun 2021 nigba to n dari pada sile lati ile Kewu ti won si se kupa leyin ti won ti gba die lara million mefo owo irapada ti won bere fun lori iku Timothy Adegoke olopa gbe Adedoyin ati awon mefa miran lo ile ejo fun esun ipaniyan ati igbimopo daran awon olopa ti gbe oludasile ile itura Hilton Royal Hotel Ramon Adedoyin ati awon mefa miran lo si ile ejo giga ni ilu Abuja lori iku olugbe Timothy Adegoke gege bi atejade ti awon olopa ti ejade lojo isegun won fesun ko Adedoyin pe o sin oku Timothy lona aibofimu ati fifagile iwe eri isanwo pelu yiyo ewa kani mokoro kuro lati fi ba ewi je lara awon ti won tun fi esun kan ni Adedejade Sola omodun 23 Adeniyi Aderogba omodun 37 Adebayo Kunle eni odun 35 nigbati awon toku tinu papa bora Abiodun Williams agbejoro Adedoyin salaye pe esun ti awon olopa fi kan Adedoyin ki n se esun ipaniyan ati ijinigbe gege bi awon ara ilu kan se n gbe kiri ati pe awon afurasi na yo lanfani lati wo arojare ni ile ejo ta ba gbagbe Adedoyin ati awon osise ile itura Hilton Royal Hotel ni ile ife ni ipinle Osun ni awon olopa fi panpe ofin mu losu kokan lodun 2021 leyin iku Timothy akeko fasiti Obafemi Awolowo ti won pa si ile itura na lojo 6 osu kokanla odun kan na M.C Oluomo Takete si MIMU ti awon olopa mu Kunle Poly ati Tafa Sego alaga egbe awako ni ipinle Eko Musili Akinsoya ti gbogbo eniyan mo si M.C Oluomo ti Takete si ija to waye laarin Adekunle Lawa ti gbogbo eniyan mo si Kunle Poly ati Mustafa Adekunle topo mo si Tafa Sego logunjo osu kini odun yi ni ija igboro waye laarin eya meji ninu egbe awako ni Idumota ija na waye laarin eya Eyo Boys ti won je omo eyin Kunle Poly ati Kosoko Boys lori eni to leto lati gbowo orita ni agbegbe Idumota leyin rogbodiyan na awon olopa to moju to isele pajawiri ni ipinle Eko fi panpe ofin mu awon lori egbe awako mejeji ohun ni bayi MC Oluomo ninu iforowanilenuwo ti ile ise iroyin ori ayelujara kan se pelu re ni ohun ki n se arinurode nitori Kunle Poly to je alaga eka ohun ko fi isele na to ohun leti o wa ni ki awon olopa se iwadi ohun to fa rogbodiyan na ki won si fi panpe ofin mu awon odaran ti aje isele na ba se mo lori oye jije ko si fun tita Olubadan tuntun lo so be Olubadan titun oba Lekan Balogun so wipe labe ijoba ohun gege bi Olubadan owo ko lo ma je koko lati fun awon eniyan loye nilu Ibadan o ni enikeni to ba fe lati joye nilu Ibadan gbodo je eni to ni akosile wewe ti oruko re o baje leyin ti awon ba ti se iwadi iwo eni be Olubadan ti soro yi nigba to gba aya gomina ipinle Oyo telere Florence Ajimobi lalejo nile re to wa ni Alawere nilu Ibadan o fikun pe ijoba ohun yo mojuto idagbasoke ilu Ibadan
bakan na ni aya ajimobi gbadura fun ilera pipe ati ogbon fun olubadan titun na a ko ni riju bayi lo fun ti ose ipade tu di ose miran lekan se oluwa seyi jolade loruko timi. Please subscribe to our YouTube channel.